ẹ̀ṣẹ̀ ohun Jésù gbo ni fún Ọlọ́run ní òkè ọ̀run, Ọlọ́run tó pọ̀ ní ipa àti agbára, Ọlọ́run gbogbo ẹ̀mí ènìyàn, Ọlọ́run tó ni gbogbo ayé, bàbá wa tí ń bẹ ní ọ̀run. Dúpẹ́ fún orí ọ̀fẹ́ ńlá tí à ń rí gbà lójoojúmọ́. Àdúpẹ́ pé o tún jí wa sí ayé lónìí. Àdúpẹ́ ohun tó o ṣe nínú ayé wa lánàá. Àdúpẹ́ ohun tó o ṣe lónìí. Ohun tó o ti bẹ̀rẹ̀ sí ṣe, gba ọpẹ́ wa, gba ẹ̀yìn wa. Bàbá, gbogbo ibi tí a ti kọ̀nẹ́ẹ̀tì ní àárọ̀ yìí, Olúwa kọ̀nẹ́ẹ̀tì agbára rẹ mọ́ ayé wa. Bàbá, gbogbo ibi tí àwọn ọmọ rẹ ò ti kọ̀nẹ́ẹ̀tì, Olúwa rán ẹ̀mí mímọ́ rẹ sí wọn, ẹ̀mí mímọ́ kó ta wọ́n jí. Olúwa, dìde nínú agbára rẹ, wá ṣe ohun tí ìwọ nìkan lè ṣe nínú ayé wa lónìí. Wá gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa, wá dá wa lóhùn ayọ̀, ká má ṣe rí ènìyàn kan tí ò ní rí ìfarahàn agbára Ọlọ́run nínú ayé rẹ̀ lónìí. Nínú iṣẹ́ ìsìn ti àárọ̀ yìí, ìwòsàn kó wà, ìdáǹde kó wà, ìtúsílẹ̀ kó wà, ògo ìyìn kó jẹ́ ti ọba àwọn ọba. Bàbá, ẹ náwó agbára yín sí ayé wa, ẹ ṣí wa níyè, ẹ fi wíwà láàyè yín darapọ̀ mọ́ wa, ká má ṣe wà bákan náà mọ́. Ẹ̀mí mọ́ máa bá iṣẹ́ rẹ lọ, ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristì, Olúwa wa, àmì, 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 lórúkọ Jésù Kristì. Psalm 13, verse 6. Psalm 13, verse 6. Èmi ó máa kọrin sí Olúwa nítorí tí ó ti ṣe fún mi lọ́pọ̀lọpọ̀. Èmi ó máa kọrin sí Olúwa nítorí tí ó ti ṣe fún mi lọ́pọ̀lọpọ̀. Àwa mélòó ni a lè sọ bẹ́ẹ̀ pé lóòótọ́ ni o, Olúwa ti ṣe ohun fún mi lọ́pọ̀lọpọ̀. Gbogbo àwa tí a gbàgbọ́ pé ó ti ṣe ohun fún wa lọ́pọ̀lọpọ̀, láìmọ̀ yẹ jẹ́ ká kọrin sí ní àárọ̀. Ẹ ṣeun Jésù. Ní bámu re Jésù kò gbéga, Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ òmìnire, ó tún bá wa fọ́pọ̀ sí oníbòjì. Olúwa ṣeun o, ayérayé ẹ ṣe o, ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun. Ẹni bámu re Jésù kò gbéga, ó gbéga gidi gan. Ẹni bá mo re Jésù kó fọpẹ́ fún, Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ayérayé, ó gbójú wa lọ́wọ́ òmìnire, ó bá wa fọ́pọ̀ sí ikú òjijì. Olúwa ṣeun o, ó ṣeun, ó ṣeun lórí ọmọ, lórí ọkọ, lórí aya, ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun. Alagbara ta kò lè ṣẹ́gun ni,
ijoba le dun won wa ye ye o ma joba lo oluwa ko so badile ko si badile ko ma so lorun dire alagbara igwe ko so badile ko si badile ko ma so lorun dire igwe e ba di gbo lorun to bi oba nla oba to ga e ba di pe jesus to bi ejumale oba to ga e ba di gbo lorun to bi oba nla oba to ga e ba di pe jesus to bi ejumale oba to ga o ga ju o to bi Oga ejumare ga ju aye lo oga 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 ju o to bi oga oga ejumare ga ju aye lo oga o oga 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 olorun ti o ni bere olorun ti o lo pin aye raye ninu aye raye olorun to lo kan ri kese baba mi olorun awon olorun Agbeni magbeni fun ya je wo oga o o to bi oga ejumare ka ju aye lo oba mi ka ju aye lo ejumare ka ju aye lo baba mi ka ju aye lo ejumare ka ju aye lo baba mi ka ju oso lo ejumare ka ju oso lo oga ju aye lo ejumare ka ju Oro re lo oga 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 mai na businda ya ni ke businda ya oga ju o to bi oga ejumare ka ju aye lo oga ju aye lo oga ju aye lo Yeah.
Jesuye, aye o, Jesuye, aye o. Iku oko, iku aya o le jesi wa o, Jesuye, moje. Alleluia, alleluia, alleluia. Eya ka si ope ati yin fun oba won ba Olorun to wa laaye sibe Olorun to je ko sese fun eyin ati emi lati je alaye loni Olorun ti o je ki ota o gbe mi wa ni oju orun ati loju ala e fi ope alaye fun ni aro adura loruko Jesu loruko Jesu ni oruko Jesu Kristi Olorun alagbara arugbo ojo oba won ba Jesu Kristi eni to wa laaye sibe eni to ye Olorun to je ka je alaye Oluwa o se fun ipamo fun abo fun itoju tori pe oju Olorun to ma nwa nbe nigba ta sun osun adupe lowo re fun itoju fun abo lori omo lori oko lori aya lori ebi ni adugbo wa Jesu o se Olorun to pa wa mo Olorun ti ki sun Olorun ti ki togbe Oluwa o se gba ope wa gba yin wa gba ope wa gba yin wa gba ope wa gba yin wa loruko Jesu Kristi ni andupe e je ka lo si waju oba won ba ka kigbe si Olorun ohun to le mu mi wa si waju re lai ma ri itusile lai ma ri dande lai ma ri re ni mu kuro ni waju re ni aro yin Oluwa gbogbo ohun to le mu mi wa sinu adura lai ma ri ere adura je ese ni ko tin ti ma mu yan wa si waju Olorun ese aiti aigbagbo pe so possible sha ah abi fi ese ba nfi eniyan san e je ka bere ni aro Oluwa gbogbo ese ta sin fi mi san ta sin fi omo mi san Oluwa ni aro yi fi anu mu ese kuro ati ji ese emi o fe ma ji ese ran diran mo e je Jesu Kristi gba mi lowo ijiya saanu fun mi adura loruko Jesu loruko Jesu loruko Jesu Kristi olugbala Oluwa ati ko wi pe ti Oluwa ba se ami ese ta lo le duro sugbon idariji wa ni odo re ka wa ko le ma beru re Oluwa gbogbo ese iran diran ese idile ese obi ese amomoda ese ara eni ese bi eni gbogbo ijiya ese wonyi e to nsise lodi si aye aye eni kokan Oluwa darijin Oluwa darijin lati oni lo Oluwa gbogbo ijiya ise egun ese Oluwa fi eje Jesu pare fi pare fi pare fi pare fi pare fi pare Olorun ko se be loruko Jesu Oluwa wa loruko Jesu Kristi Oluwa wa bawo iwe Matthew chapter 3 Matthew 3 bawo verse 10 Matthew 3 verse 10 ati nisisin yi pelu ati fi akele gbogbo igi na nitori na gbogbo igi ti ko ba so eso rere a o kelule a o si wojo sinu ina ko si oju saju mo ko si oju saju ti won ba n so fun eyan pe ma se bayi mo ma se bayi mo igba die igba to ba ya tan ba ni omo ma para re ma pa mi ma pa re adi omo ma para re bibeli wi pe ko si oju saju nisisin yi ati fi ake si o ibi gbogbo igi gbogbo n ti o ba so eso rere ni inu aye eniyan o gbodo ma pull up with it o gbodo ge danu e je ka so fun Olorun ni aro yi Oluwa pelu ake ina re lo si inu ipile mi ipile aye mi pelu ake ina re gbogbo igi era alaileso abi kini ise osu ati ajembe kini ise awon ti n gbe ogo omo ologo mi kini ise awon to n fi ojojumo Oluwa gbogbo igi ti o so eso rere ninu ipile mi Oluwa lo fi ake ina fa tuti gbogbo ti gbogbo e kigbe si Olorun loruko Jesu loruko Jesu loruko Jesu Kristi emi mimo nipa oro Olorun ati ko wi pe nisisiyi ati fi akele gbogbo igi nitori na gbogbo igi ti o so eso rere ake ina Oluwa koja lo sinu ipile mi
koja lo sinu ipile mi oluwa gbogbo igi ira lai leso gbogbo igi ti o so eso rere sinu aye mi sinu aye omo sinu aye oko oluwa fatu loruko jesu gbogbo igi ti o so eso rere ma kapo sinda ya mai limo sinda ni to aye gbogbo okan yi oluwa fi ake na fatu ti gbogbo loruko jesu oluwa wa se aisan so eso rere ninu aye niyan se iponjo nso eso rere ninu aye niyan iru eso rere wo ni aini nso ninu aye re e ki gbe si olorun olugbala oluwa lo ake na re lori ijoba aye mi gbogbo ki to dabi igi ira lai leso gbogbo nti o so eso rere ninu aye mi aisan ninu omi ara ninu ejaro oluwa si ake na fatu ti gbogbo e gbadura loruko jesu loruko jesu loruko jesu kristi olugbala olorun emi mimo asa ti ko wipe a ti fi ake si gbogbo igi nisisiyi gbogbo igi ti o so eso rere a fatu ti gbogbo loruko jesu kristi gbogbo igi ira lai leso igi ponju gbogbo igi aisan igi ti o so eso rere ninu omi ara ninu eje ara mi oluwa fake na fatu fi ake na fatu loruko jesu oluwa wa e so fun olorun pe gbogbo nti o so eso rere ninu aye omo mi gbogbo n to wa ninu aye omo mi ti o so eso rere oluwa lo ake na re ni gbogbo bi ti awon omo mi wa bayi oluwa lo ake na re lo si gbogbo ohun tan se ti o so eso rere ninu aye won oluwa fatu ti gbogbo adura loruko jesu ni oruko jesu loruko jesu kristi olugbala olorun emi mimo ni pagbara oro re ati ko wipe ati fi ake si gbogbo ki se si ori abi esi si gbogbo gbogbo igi ti o ba so eso rere gbogbo to wa nu aye awon omo mi ti o so eso rere oluwa olorun awon omogun ma fi ake na ba mi wudanu ma wudanu ninu aye won bayi oluwa fi ake na re wu ti gbogbo wo jo sinu ina wo jo sinu ina gbogbo nti o so eso rere ninu aye awon omo mi e gbadura o nti o so eso rere ninu irin ajo aye won o le je ore kan ni won ba rin ti o ni eso rere to nso oluwo gbogbo relationship yen ti gbogbo yo ya won ya ore ibi ore ika yo ya won ya binu eni yo ya won ya evil ti won le ma follow on awia nitori adura re lori omo re e ki gbe si olorun oluwa lo ake ina re gbogbo bi kibi ti awon omo mi ba wa oluwa lo ake ina re lojo tusin gbogbo igi ti o so eso rere ninu aye won gbogbo ti won se ti o so eso rere gbogbo irin ajo ti won rin ti o so eso rere gbogbo enikeni ti won ba rin ti o ni eso rere to nso ninu aye won oluwa ba mi fi ake ina wu gbogbo ohun ti o so eso rere ninu aye awon omo mi fi ake ina wu ti gbogbo oluwa wo jo sinu ina olorun ko se be loruko jesu oluwa wa to ba je pe woni helai oni ore ofe lati gbaru adura ti agba fun awon omo wa laaro eni boya awon omo woli helai boya won ba de wa ri anugba bibeli wi pe won rin irin aimo won se ngba abetele won se oju saju ninu idajo won se nkan ti o so eso rere fun aye won ni mo se gba adura pelu agbara eje jesu ni aro yi pe ohun ti iwo obi mo omo miran a confess gbogbo documentary kan omo yen ni at the age of 13 lohun ti n practice lesbian omo pastor de ni ninu ile kan de sakiyesi ni mo se gba adura si aye gbogbo awon omo wa ni aro yi ni oruko jesu kristi to ni agbara wipe gbogbo ohun ti o so eso rere eyi to le wa nu aye won eyi ti o le rapala wobe ni abi ore kan lo mu wobe ni abi program kan lo mu wobe ni abi igbe aye kan lo mu wobe ni nitori oro re ni aro yi oluwa yo dide yo lo si origun melerin agbaye gbogbo bi ti awon omo wa ba wa yo lo ake ina re ninu aye won gbogbo igi ti o so eso rere gbogbo ohun ti o so eso rere ake na oluwa yoo wu ti gbogbo yoo wọjọ sinu ina
yo wojo sinu ina yo wojo sinu ina loruko Jesu Oluwa wa eyan le ni nkan ti o so eso rere ninu aye eniyan to ba o prutun ti o so eso rere ninu aye re on tuntun o le wole ye ka wo aye wa Oluwa ni 2020 yi kini gira alaileso kini ti o so eso rere ni oju ona mi ti o tagbe ti oju ona mi lati fi di mi lowo lati fi mu amu mi de ile leri mi Oluwa ni tori oro re lo ake ina re lori irin ajo to ku fun mi ni 2020 yi gbogbo nti o ni so eso rere fun mi you see ni bere odun eni mo ti to fun mi pe onkon ti o ba ti mu alaafia wa fun mo wule wa mora be let peace of God rule in your heart gbogbo eniyan lo need their alaafia lati le ronu lati le think of what next bo je ibi kan lo nlo ti o ra alaafia nbe why don't you stop bo je yan kan lo n ba rin ti o si alaafia so pe wahala le ni lola why don't you loving people does not mean you must have relationship with them bibeli wi pe ibare aye isota olorun ni o le so pe o je omo olorun sugbon n ba eniyan onijagidi jaganrun loving people does not mean you have to have relationship with them nti o ba so eso rere ninu aye re awon oni yoruba won ni agutan to ba bajarin yo jegbe to ba n ba o le rin there is tendency pe won o jale to ba n ba any to n se nti o dara rin there is tendency pe won o se den gba to ba ya bibeli wi pe nisisin yi ati fi ake si gbogbo igi gbogbo nti o ba so eso rere e diju yin e bo ni iseju kan Oluwa ki lo n ba mi rin ajo aye mi eyi ti o so eso rere sinu aye mi eyi ti mo gbiyanju ati yapa nipa re ti mi o le ri yapa Oluwa lo ake ina re gege bi ohun ija Oluwa gbogbo ti o so eso rere ninu irin ajo mi gbogbo ti o so eso rere ninu itesiwaju mi Oluwa ba mi fi ake ina wu ti gbogbo wo jo sinu ina e gbadura loruko Jesu loruko Jesu loruko Jesu Christi Olorun emi mimo oro Oluwa lo so be oni nisisin ya ti fi ake si gbogbo igi pe gbogbo igi ti o ba so eso rere a o wu ti gbogbo a o wo jo sinu ina loruko Jesu Christi ake ina Oluwa o ya koja lo sinu irin ajo to ku fun mi ni 2020 gbogbo igi ira alaileso ti ota gbe si oju ona mi ohun ti o ni eso rere ti o so si aye mi si ipe igbeleke mi Oluwa ba mi fi ake ina wu ti gbogbo Oluwa wu ti gbogbo ti gbogbo wu ti gbogbo ti gbogbo wu jade Oluwa wu ti gbogbo ti gbogbo gbogbo ti o so eso rere ninu irin ajo mi ati itesiwaju mi ninu igbega mi Oluwa lo ake ina re siwaju osu gbogbo to ku gbogbo ti o ni so eso rere inu aye mi Oluwa ba mi wu ti gbogbo wojo sinu ina wojo sinu ina wojo sinu ina loruko Jesu Oluwa wa awon meje kan be ti Oluwa korira won ki so eso rere ninu aye ni awon nkan ti Oluwa korira ohun ti Olorun o fe ohun ti Olorun o fe ri ti eniyan ba nse awon yen nkan yen o kin se eso rere ninu aye eniyan gbogbo ru nkan be ni omo Olorun gbodo ni ki Oluwa ko fi ake ina ko fi wo danu ta ba lo sinu iwe owe Proverbs chapter 6 ba lo sinu iwe owe awon nkan ti a fe ki ake ina Olorun ko wo nu agbo ara wa ko ba wa wu kuro nu agbo ara wa ka le ifi ayo tayo sin Olorun wa Proverbs chapter 6 taba wo 5:17-19 je ka wo lati 16 ohun mefa ni Oluwa korira nitoto meje ni o si se irira fun okan re ohun akoko re o oju igberaga gbogbo enikeni to ba ni oju igberaga ko se nti o le gberaga si ko se nti o jo loju oju igberaga eniyan iru eniyan be ma nfa si odo o ma npe ki Olorun to ri iru eyan be eteke eke Oluwa korira eni ti
ti o ni pure heart eke sise, you know the intention of asking something eke ati owo to ma nta eje alaise sile eje alaise sile owo to ma gbari ba e ma ba yin se o de mo pe ni yi ko ri be sugbon o tori ere to ri ni be oluwa ko ri ra iru iwa be aya to ma hu wa buburu okan to pe in to sa ma ro ni iwa buburu nkan bi nkan se daru nkan ko en to pe nkan buburu lo ma ro lokan re ese ti o yara ni iresi sasi iwaika iwaika ibele ti ma gbohun elomiran ko si ohun e o le lo oke ti nkan emi ba wa sugbon to ba ti di nkan tara e ma gbo ohun e ma ohun wa lo soke oluwa ni ohun o fe ohun kan be aya to n huwa buburu ese ti o yara si iwaika eleri eke gbogbo awon nkan won yi ni awon omo Olorun ti a ma ma se ta ni fura pe in ti Olorun o fe ti o ki je ki oju eniyan ri Olorun ko Olorun ri eniyan ni a o le wa ninu ese ka ni ko ri ofe ko po awon nkan ta fe ki emi mo ko fi ake ina wu danu nu aye wa re eleri eke to n so eke jade en to ba je ri eke yo paint omo lakeji e bad awon miran te ri ni ewon àwọn ènìyàn ló jẹ́rìí lòdì sí wọn ó ní mo ṣe gbàdúrà pé gbogbo ète ẹlẹ́rìí èké lórí ayé ẹnì kọ̀ọ̀kan olúwa yóò fagilé lórúkọ jésù ẹlẹ́rìí èké àti ẹni tí ń dá ìjà sílẹ̀ láàrin àwọn arákùnrin ẹlòmíràn wà kò dá nǹkan rere sílẹ̀ rí ìjà ni ṣá òun ló máa gbọ́n tẹ́lẹ̀ ìsọfélè òun ló máa gbọ́n títọ̀ ń sọ irú àwọn ìwà bẹ́ẹ̀ olúwa kórìíra ẹ̀ ìwọ nìkan ni o mo máa dájà sílẹ̀ láàrin èèyàn méjì láàrin ìdílé méjì láàrin ọkọ àti ìyàwó tó bá ya bàbá sọ pé ìwọ ni choir leader bàbá sọ pé ìwọ ni prayer warrior leader olúwa wí pé àwọn nǹkan wọ̀nyí òun kórìíra ẹ̀ ni ọmọ mi pa àṣẹ bàbá rẹ mọ́ kí ìwọ kí o má sì ṣe kọ òfin ìyá rẹ sílẹ̀ òfin bàbá wa ti ń bẹ ní ọ̀run nìyí pe àwọn ohun mẹ́fà ni olúwa kórìíra méje pàápàá ẹ jẹ́ ká wo ní àárọ̀ yìí gbogbo nínú ohun méje yìí olúwa èyí tó bá wà nínú ayé mi kò sún èso rere sí ayé wa kéèyàn máa wùwà èké kó máa dájàlẹ̀ láàrin àwọn ènìyàn gbogbo ìgbà olúwa sí àkè iná bá mi wú tí ò sún èso rere àwọn ohun méje tí ọlọ́run kórìíra ẹ̀ ẹ jẹ́ ká chẹ́ẹ̀kì ẹ̀ dáadáa ká máa kà ní gbogbo ìgbà tíru ẹ̀ bá ti wọnú ayé wa káyé olúwa gbà mí lọ́wọ́ ẹ̀mí burúkú ilé jáde inú ayé mi sí àkẹ́ iná wú tí gbòǹgbò ohun tí ọlọ́run kórìíra olúwa bá mi wú kúrò inú ayé mi sí àkẹ́ iná ti wú gbogbo igi ohun tí ó jẹ́ ìríra níwájú ọlọ́run olúwa bá mi wú kúrò inú ayé mi wọ́ gbogbo ẹ̀jọ́ sínú iná gbàdúà lórúkọ jésù kristi olùgbàlà àti kọ́ wípé nísinsìnyí àti fi àáké sí orí igi àti sí gbòǹgbò igi gbogbo igi tí ò bá ti so èso rere á gé dànù á wọ̀jọ sínú iná olúwa kí ni ohun tí ò so èso rere nínú ayé mi nínú ìwà mi olúwa bá mi fi àáké iná wú tí gbòǹgbò olúwa wọ̀jọ sínú iná olúwa lo àáké ìtúsílẹ̀ lo àáké iná ìtúsílẹ̀ rẹ nínú ayé gbogbo ọmọ rẹ tó wá ọ wá láàárọ̀ olúwa lo àáké ìtúsílẹ̀ rẹ gbogbo ohun tí ò so èso rere tó ìwà tí ò so èso rere tó ń bá ayé ẹnì kọ̀ọ̀kan rìn ìwà tí máa ń sọ nídìí ìríra níwájú olúwa níwájú àwọn ènìyàn rẹ máa lè kú lè má sínda àáké ìtúsílẹ̀ iná ọlọ́run lọ sínú omi ara ẹ̀jẹ̀ ara gbogbo ohun tí a jogún bá gbogbo ìwà tó wọnú ayé ẹnì kọ̀ọ̀kan tí ò fi ògo fún ọlọ́run àáké iná wù dànù tí gbòǹgbò wọ́jọ sínú iná lónìí ẹ kígbe sí ọlọ́run ohun tí ò ní so èso rere tí òkùnkùn ti gbìn sínú ìrìn àjò mi láti fi pa mí lẹ́kún lónìí ohun tí ò so èso rere tá a ti gbìn sínú ìrìn àjò àwọn ọmọ mi sínú ìrìn àjò ọkọ mi sínú ìrìn àjò aya mi láti fi pa wá lẹ́kún lónìí olúwa lo àáké náà rẹ láti ìbẹ̀rẹ̀ ọjọ́ dé òpin ọjọ́ òní gbogbo ohun tí ò ní so èso rere tá a gbìn sí ojú ọ̀nà mi olúwa wú tí gbòǹgbò wọ́jọ sínú iná àdúrà
loruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christi olorun emi mimo ati ko wi pe nisisiyi ati fi akele gbongbo igi na nitori na gbogbo igi ti ko ba so eso rere a o ke lule a o si wojo sinu ina ohun ti oni so eso rere ninu irin ajo wa loni iroyin buruku oni eso rere to ma so fun o tan ba so iroyin buruku fun eniyan o fi banu eyan je ni tan ba so evil diagnosis fun yan o ma banu eyan je ni gbogbo ohun ti oni so eso rere ninu irin ajo mi loni Oluwa fi ake ina wu ti gbongbo ti gbongbo Oluwa wojo sinu ina gbogbo ohun ti o so eso rere Oluwa wojo sinu ina gbogbo ohun ti oni so eso rere ninu irin ajo wa ninu aye wa Oluwa fi ake ina wu ti gbongbo ti gbongbo Oluwa wojo sinu ina loruko Jesu Oluwa lo iranlowo ake ina re fun gbogbo eni ti o ni agbara loni Oluwa gbogbo ohun ti oni so eso rere ninu irin ajo aye wa ninu irin ajo omo wa ninu irin ajo go wa loni Oluwa fi ake ina wu ti gbongbo ti gbongbo Oluwa wojo sinu ina lati omode de agba ironu piwada ko wa loruko Jesu idande ko farahan loruko Jesu itusile ko farahan loruko Jesu ogo ni fun olorun ni oke orun ogo ni fun olorun ni oke orun loruko Jesu oluwa wa amen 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 loruko Jesu